be there. Now that He has led you from the crossroad, never leave the ship and narrow way. Don't turn around to the things you left behind. All those things you got, don't try to find, Set your place on the place and walk right down to the promised land. Don't turn around to the things you left behind. Don't get deep like this of the old life. It will never really satisfy. Now in Christ, your blessing can be numbered. It is such a beautiful supply. Don't turn around to the things you left behind. All those things you want, don't try to find. Set your place on the place and walk right into the promised land. Don't turn around to the things you left behind. Someday you will reach the gate of heaven, and your rest on every wrong. There with Jesus you will live forever. Freedom and freedom that goes on. Don't turn around to the things you left behind. All those things you got, don't try to find. Set your place on the place and walk right down to the promised land. Don't turn around to the things you left behind.
Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Our Father, we thank you again for another opportunity of being in your presence for another message. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní mìíràn tẹ́ fún wa láti wà níwájú yín fún iṣẹ́ ìránṣẹ́ mìíràn. And we thank you because your words, as written in the scriptures, they are also written in our hearts, and the words always lead us to do your will and to stay by your will. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ọ̀rọ̀ yín gẹ́gẹ́ bí a ti kọ nínú ìwé mímọ́, bẹ́ẹ̀ náà ni a kọ sínú ọkàn wa tó sì ràn wá lọ́wọ́ láti rìn nínú ìfẹ́ yín àti láti ṣe ìfẹ́ yín. So therefore, as we go into the words right now, Lord, speak to us in Jesus' name. Nítorí náà, bí a ti ń lọ sínú ọ̀rọ̀ náà, ẹ bá wa sọ̀rọ̀ ní orúkọ Jésù. And so we want to hear the words and live. A fẹ́ gbọ́ ọ̀rọ̀ náà kí a sì yè. We want to hear the words and follow you. A fẹ́ gbọ́ ọ̀rọ̀ náà kí a sì tẹ̀lé yín. We want to hear the words and never to compromise with the devil. A fẹ́ gbọ́ ọ̀rọ̀ náà ká má sì ṣe gbọ̀jẹ̀gẹ́ pẹ̀lú Sátánì. And at the end of it all, that we'll get to heaven at last in Jesus' name. Àti lẹ́yìn òrẹ̀yìn kí a lè dé ìjọba ọ̀run ní orúkọ Jésù. In Jesus' precious name we pray. Ní orúkọ Jésù tó ṣe iyebíye ní a gbàdúrà. Today we are going into another topic. Lónìí, à ń lọ sí inú àkòrí iṣẹ́ ìránṣẹ́ mìíràn. Which is important to everybody, Léyìí tó ṣe pàtàkì sí gbogbo ènìyàn. whether you are saved or not, Yálà o ti di àtúnbí tàbí bẹ́ẹ̀ kọ́. whether you have known God for a long time or not, Yálà o ti mọ Ọlọ́run látọjọ́ tó ti pẹ́ tàbí bẹ́ẹ̀ kọ́. because God wants us to know the truth. And when we know the truth will set us free. Nítorí pé Ọlọ́run fẹ́ kí a mọ òtítọ́. Tí a bá sì mọ òtítọ́, òtítọ́ yóò sọ wá di òmìnira. The topic for today's message is Àkòrí iṣẹ́ ìránṣẹ́ ti òní yìí òun ni a compromised army is a defeated army. ọmọ ogun tó gbọ̀jẹ̀gẹ́, ó jẹ́ ọmọ ogun tí a ó borí rẹ̀. A compromised Christian is a defeated Christian. Onígbàgbọ́ tó gbọ̀jẹ̀gẹ́, ó jẹ́ onígbàgbọ́ tí a ó borí rẹ̀. And so we need to hold our stand when we become a child of God, Nítorí or náà, children of God. a ní láti mú ìdúró wa nígbà tí a bá di ọmọ Ọlọ́run. And we don't need to compromise in any form or in any way. A ò sì nílò láti gbọ̀jẹ̀gẹ́ lọ́nàkọnà. Compromising means that we are not interested in where we are going again. Gbígbọ̀jẹ̀gẹ́ túmọ̀ sí wípé a ò nínú dídùn síbi tá à ń lọ mọ́. And when we decide to go another way, leaving God and going to the world, somebody is finished. Tí a bá sì wá yàn láti lọ ní ọ̀nà mìíràn, tá a lọ kúrò lọ́dọ̀ Ọlọ́run, tá a wá ń tọ ọ̀nà ayé lẹ́yìn, irú ènìyàn bẹ́ẹ̀ ó ti parí fún un. So we are reading from 1 John chapter 2, Nítorí náà, à ń kà láti Jòhánù kínní orí kejì, verses 1 to 6. ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkẹfà. Verse 1 says, My little children, these things write I unto you, that ye sin not. And if any man sin, we have an advocate with the Father, Jesus Christ, the righteous. Ẹsẹ̀ ìkíní wípé, ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín, kí ẹ má bàa dẹ́ṣẹ̀. Bí ẹnikẹ́ni bá sì dẹ́ṣẹ̀, àwa ní alágbàwí lọ́dọ̀ Baba, Jésù Kristi olódodo. And verse 2 says, And he is the propitiation for our sins, and not for us only, but also for the sins of the whole world. Ẹsẹ̀ ìkejì wípé, ó ń sin ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í sì ṣe fún tiwa nìkan, ṣùgbọ́n fún ti gbogbo aráyé pẹ̀lú. Verse 3 says, And hereby we do know that we know him, if we keep his commandments. Ẹsẹ̀ ìkẹta wípé, nípa èyí lè a sì mọ̀ pé àwa mọ̀ ọ́ bí àwa bá pa òfin rẹ̀ mọ́. And verse 4 says, He that says, I know him, and keepeth not his commandment, is a liar, and the truth is not in him. Ẹsẹ̀ ìkẹrin wípé, ẹni tí ó bá wípé èmi mọ̀ tí kò sì pa òfin rẹ̀ mọ́, èké ni, òtítọ́ kò sì sí nínú rẹ̀. But whoso keepeth his word, in verse 5, in him verily is the love of God perfected. Hereby know we that
we are in him. Ní ẹsẹ̀ ìkarùn-ún, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ń pa òfin rẹ̀ mọ́, lára rẹ̀ lé agbémú ìfẹ́ Ọlọ́run pé ní tòótọ́, nípa èyí lé àwa mọ̀ pé àwa ń bẹ nínú rẹ̀. Take note of verse 6. Let's read verse. He that saith he abideth in him ought himself also so to walk, even as he walked. Kíyèsí ẹsẹ̀ ìkẹfà, ẹni tí ó bá wí pé òun gbé inú rẹ̀, òun náà pẹ̀lú sì yẹ láti máa rìn gẹ́gẹ́ bí òun ti ń rìn. Also, we are reading from Revelation chapter 2, verses 12 to 16. Bákan náà, à ń kà nínú ìwé ìfihàn orí kejì, ẹsẹ̀ ìkejìlá sí ẹsẹ̀ ìkẹrìndínlógún. Revelation 2, 12 to 16. Ìwé ìfihàn orí kejì, ẹsẹ̀ ìkejìlá sí ẹsẹ̀ ìkẹrìndínlógún. And to the angel of the church in Pergamos write, This thing said he which hath the sharp sword with two edges. Àti sí áńgẹ́lì ìjọ ní Págámù kọ̀wé, nǹkan wọ̀nyí lé ẹni tí ó ní idà mímú olójú méjì ní wípé. And verse 13 says, I know thy works, and where thou dwellest, even where Satan's seat is, and thou holdest fast my name, and hast not denied my faith, even in those days wherein Antipas was my faithful martyr, who was slain among you where Satan dwelleth. Ẹsẹ̀ ìkẹtàlá, èmi mọ iṣẹ́ rẹ àti ibi tí ìwọ ń gbé, àní ibi tí ìtẹ́ Sátánì wà, àti pé ìwọ di orúkọ mi mú ṣinṣin, tí ìwọ kò sì sẹ́ ìgbàgbọ́ mi lé ọjọ́ wọn nì, nínú èyí tí Antipa ṣe olóòótọ́ ajẹ́rìí ikú mi, ẹni tí wọ́n pa nínú yín níbi tí Sátánì ń gbé. Verse 14 says, But I have a few things against thee, because thou hast there them that hold the doctrine of Balaam, who taught Balak to cast a stumbling block before the children of Israel, to eat things sacrificed unto idols, and to commit fornication. Ẹsẹ̀ ìkẹrìnlá wípé, ṣùgbọ́n mo ní nǹkan díẹ̀ wí sí ọ, nítorí tí ìwọ ní àwọn tí ó di ẹ̀kọ́ ti Bálámù mú níbẹ̀, ẹni tí ó kọ́ Bálákù láti mú ohun ìkọ̀sẹ̀ wá síwájú àwọn ọmọ Ísírẹ́lì, láti máa jẹ ohun tí a parúbọ sí òrìṣà, àti láti máa ṣe àgbèrè. So verse 15 says, So hast thou also them that hold the doctrine of the Nicolaitans, which thing I hate. Ẹsẹ̀ ìkarùndínlógún, bẹ́ẹ̀ ni wọ́n sì ní àwọn tí ó gba ẹ̀kọ́ àwọn Nikolátánì pẹ̀lú ohun tí mo kórìíra. Verse 16 says, Repent, or else I will come unto thee quickly, and I will fight against them with the sword of my mouth. Ẹsẹ̀ ìkẹrìndínlógún wípé, ronúpìwàdà, bí kò ṣe bẹ́ẹ̀, èmi ó tọ̀ ọ́ wá nísinsìnyí, èmi ó sì fi idà ẹnu mi bá wọn jà. 2 Corinthians 5:17. Kọ́ríńtì kejì, orí ìkarùn-ún, ẹsẹ̀ ìkẹtàdínlógún. 2 Corinthians 5:17. Kọ́ríńtì kejì, orí karùn-ún, ẹsẹ̀ ìkẹtàdínlógún. Therefore, if any man be in Christ, he is a new creature. All things are passed away, behold, all things are become new. Nítorí náà bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí wọ́n sì di titun. 1 Corinthians 11:1. Kọ́ríńtì kínní, orí kọkànlá, ẹsẹ̀ ìkíní. Be ye followers of me, even as I also I am of Christ. Ẹ máa ṣe àfarawé mi, àní gẹ́gẹ́ bí èmi ti ń ṣe àfarawé Kristi. And lastly, Matthew 7:21. Lákòótán, Mátíù orí keje, ẹsẹ̀ ìkọkànléníogún. Not everyone that says unto me, Lord, Lord, shall enter into the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in heaven. Kì í ṣe gbogbo ẹni tí ń pè mí lé Olúwa Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ ti bàbá mi tí ń bẹ lé ọ̀run. We have seen all the passages read just to show us where we are going. A ti rí àwọn ibi àyọkà wa láti lè fi hàn fún wa ibi gan tí à ń lọ. When the cantonment of army compromises with the enemy, Nígbà tí àgbáríjọpọ̀ àwọn ọmọ ogun tí wọ́n bá gbọ̀jẹ̀gẹ́ pẹ̀lú àwọn ọ̀tá, getting food, tí wọ́n ń gba oúnjẹ, money,
tí wọ́n ń gba owó and material worldly things àti àwọn ohun ayé yìí from the opponent, lọ́wọ́ àwọn tó jẹ́ ọ̀tá wọn. even leaking the secrets of their power to the army for the enemy. Pàápàá jùlọ tí wọ́n tún tú àṣírí agbára wọn fún àwọn ọ̀tá. That group of the army is a compromised war and is already defeated for having submitted itself to the enemy. Irú àgbáríjọpọ̀ àwọn ọmọ ogun bẹ́ẹ̀ wọ́n ti gbọ̀jẹ̀gẹ́ ná. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ a ó sì borí wọn torí wípé wọ́n ti yọ̀ǹda ara wọn fún ọ̀tá. So also is anyone that had been born again who compromised with the devil. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà lórí fún ẹnikẹ́ni tó ti di àtúnbí ṣùgbọ́n tó wá gbọ̀jẹ̀gẹ́ pẹ̀lú Sátánì. I'm asking you a question. Mo wá ń bi ọ́ ní ìbéèrè kan. Is this your plight? Ṣé ipò tó wà nìyí? Is this your plight? Ṣé ipò tó wà nìyí? Have you been born again? Ó wá ti di àtúnbí rí And you have compromised? tó sì ti gbọ̀jẹ̀gẹ́. You have gone back to the world Ó ti padà sínú ayé. because of things that will not take you to heaven. Nítorí àwọn nǹkan tí kò lè gbé ọ dé ọ̀run. You will remember Ó lè rántí in Proverbs 16:18. nínú ìwé òwe orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkejìdínlógún. You will remember in Proverbs 16 verse 18 Ó lè rántí nínú ìwé òwe orí ìkẹrìndínlógún that says, ẹsẹ̀ ìkejìdínlógún tó wí pé pride goeth before destruction and an haughty spirit before a fall. ìgbéraga ní ṣáájú ìparun, agídí ọkàn ní ṣáájú ìṣubú. That the major dividend of pride is destruction. Àǹfààní kan ṣoṣo tí ó wà nínú ìgbéraga òun náà ni ìparun. The major dividend of pride is destruction. Àǹfààní kan ṣoṣo tó wà nínú ìgbéraga òun náà ni ìparun. Pride that I am this, I am that. I am very strong in faith. Ìgbéraga wípé mo jẹ́ tìí, mo jẹ́ tọ̀hún, mo tún lágbára nínú ẹ̀mí. Is the root cause of rebellion. Eléyìí ó jẹ́ gbòǹgbò ìṣọ̀tẹ̀. Both on earth and in heaven. Ní ọ̀run àti ní ayé pẹ̀lú. This is the major cause of compromise in the life of a Christian. Eléyìí jẹ́ ohun gan tó fa ìgbọ̀jẹ̀gẹ́ nínú ayé Kìrìsìtẹ́nì. When we don't put God first in our lives. Nígbà tí a ò bá fi Ọlọ́run ṣe àkọ́kọ́ nínú ayé wa. When we begin to look at ourselves. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní wo ara wa. I am this, I am that. Tá a sì ń sọ wípé mo jẹ́ tìí, mo jẹ́ tọ̀hún. Without me in the church, without me in this group, without me in that place, oh, nothing will go on. Láì sí mi nínú ìjọ yìí, láì sí mi nínú agbo yìí, kò sóhunkóhun tó lè tẹ̀síwájú. And we discover as a result of this that this is pride. A sì ṣàkíyèsí wípé eléyìí ó jẹ́ ìgbéraga. And the dividend of pride is destruction. Àti wípé èrè ìgbéraga òun náà ni ìparun. It started with Lucifer. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú Lúsíférì. In Isaiah chapter 12. Nínú Chapter 14. Nínú ìwé Àìsáyà orí 14. When we read from verses 12 to 15. Tá bá wò láti ẹsẹ̀ ìkejìlá sí ìkarùndínlógún. How art thou fallen from heaven, O Lucifer, son of the morning? How art thou cut down to the ground, which didst weaken the nations? Báwo ni ìwọ ti ṣe ṣubú láti ọ̀run wá? Ìwọ Lúsíférì, ìràwọ̀ òwúrọ̀. Báwo ni a ti ṣe gé ọ? Báwo ni a ṣe gé ọ lu ilẹ̀? Ìwọ tí ó ti ṣẹ́ àwọn orílẹ̀-èdè, tí ó ti ṣẹ́ àwọn orílẹ̀-èdè ní apá. For thou hast said in thy heart, I will ascend into heaven. I will exalt my throne above the stars of God. I will sit also upon the mount of the congregation in the sides of the north. Nítorí ìwọ ti wí lé ọkàn rẹ pé, èmi ó gòkè lọ sí ọ̀run, èmi ó gbé ìtẹ́ mi ká kọjá ìràwọ̀ Ọlọ́run. Èmi ó jókòó lórí òkè ìjọ ènìyàn ní ìhà àríwá. We can see the devil who says, I will ascend into the heaven. I will do this. I will do this. I will do this. When I become the capital part of our life, we are already gone. A lè rí Sátánì tó ń sọ wípé èmi ó gòkè lọ sí ọ̀run, èmi ó ṣe tìí, èmi ó ṣe tọ̀hún. Nígbà tí èmi tó bá ti wá jẹ́ pé ọ̀rọ̀ yìí ló ń jáde lẹ́nu wa, a ti ń lọ kúrò lójú ọ̀nà. In verse 14 says, I will ascend above the heights of the clouds. That is, he wants to go and meet God. I will be like the Most High. Ẹsẹ̀ ìkẹrìnlá wípé èmi ó sì gòkè kọjá gíga àwọsánmọ̀. Ó túmọ̀ sí pé ó fẹ́ lọ bá Ọlọ́run. Èmi ó sì dàbí ọ̀gá ògo jùlọ. He wants to be like God.
ó ń fẹ́ láti dàbí Ọlọ́run. Anytime there is any thought within you that makes you want to be like this person, like this person, like this person, and even like God, you are misusing your opportunity. Nígbàkúgbà tó bá ti ní èrò yìí nínú ọkàn rẹ wípé o fẹ́ dàbí A, o fẹ́ dàbí B, tàbí pé o fẹ́ dàbí Ọlọ́run, o ti ń ṣi àǹfààní rẹ lò. Yet thou shalt be brought down to hell, to the sides of the pit. Ẹsẹ̀ ìkarùndínlógún, ṣùgbọ́n a ó mú ọ sọ̀kalẹ̀ sí ipò òkú, sí ìhà ihò. That is the end of any person who is proud, who is rebellious. Such a person will go to hell. Eléyìí jẹ́ ìgbẹ̀yìn ẹnikẹ́ni tó bá ń gbéraga tàbí ó ń ṣọ̀tẹ̀, irú ènìyàn bẹ́ẹ̀ yóò lọ sọ́run àpáàdì. And we should know that we are saved by grace. Ká sì mọ̀ wípé oore ọ̀fẹ́ ni a fi gbà wá là. We have no power of our own. A ò ní agbára ara wa. But when we trust God with what He has given to us, Ṣùgbọ́n tá a bá gbẹ́kẹ̀lé Ọlọ́run pẹ̀lú ohun tó fi fún wa, and we begin to look at Jesus as the partner of our faith, tá a sì ń wo Jésù Kristì gẹ́gẹ́ bí olùpilẹ̀ṣẹ̀ ìgbàgbọ́ wa, then we will grow and will continue to go along with Him. ní ṣíṣe bẹ́ẹ̀, a ó dàgbà, a ó sì tẹ̀síwájú láti máa bá kọ́wọ́ rìn. We will know that this the so-called Lucifer, he was a beautiful archangel. A lè ṣàkíyèsí wípé Lúsíférì yìí ó jẹ́ olórí áńgẹ́lì tó rẹwà. Until pride brought him down. Títí dìgbà tí ìgbéraga fi fà á lulẹ̀. He didn't even want to see Jesus at all. Kò tilẹ̀ fẹ́ láti rí Jésù rárá. He didn't want to see anything, anybody except himself. Kò fẹ́ rí ohunkóhun tàbí ẹnikẹ́ni àyàfi ara rẹ̀. But we discovered that by the time he was doing this, God was seeing him. Ṣùgbọ́n a ṣàkíyèsí pé ní gbogbo ìgbà tó ń ṣe àwọn kan wọ̀nyí Ọlọ́run ń wò ó. And he brought him down. Ọlọ́run sì fà wálẹ̀. He threw him down. Ó jù He sílẹ̀. threw him down. Ó jù sílẹ̀. The devil brings many Christians down to a fallen state through pride. Sátánì ni ó ń fa ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì tó ń fà wọ́n lulẹ̀ nípa ìgbéraga. And we discovered that many fine, powerful Christians also trust or have trusted God for some time now are really falling because of rebellion and pride. A sì ṣàkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ńlá tí wọ́n sì ń ṣe dáadáa nínú Kristi ni a ti fà lulẹ̀ lónìí nítorí pé wọ́n ń ṣọ̀tẹ̀ wọ́n sì ń gbéraga. In this case, I want you to raise your two hands. Ní ìkóríta yìí, mo fẹ́ kí o gbé ọwọ́ rẹ méjèèjì sókè. And I want you to cry. Mo sì fẹ́ kí o kígbe. And I want you to pray this prayer 7 times. Mo fẹ́ kí o gba àdúrà yìí ní ìgbà 7. I will not be brought down by the devil through pride in Jesus' name. A ò ní fà mí lulẹ̀ láti ọwọ́ Sátánì nípa ìgbéraga lórúkọ Jésù. I will not be brought down by the devil through pride in Jesus' name. A ò ní fà mí lulẹ̀ láti ọwọ́ Sátánì nípasẹ̀ ìgbéraga lórúkọ Jésù. I will not be brought down by the devil through pride in Jesus' name. A ò ní fà mí lulẹ̀ láti ọwọ́ Sátánì nípa ìgbéraga lórúkọ Jésù. I will not be brought down by the devil through pride in Jesus' name. A ò ní fà mí lulẹ̀ láti ọwọ́ Sátánì nípa ìgbéraga lórúkọ Jésù. I will not be brought down by the devil through pride in Jesus' A ò ní name. fà mí lulẹ̀ láti ọwọ́ Sátánì nípasẹ̀ ìgbéraga lórúkọ I will Jésù. not be brought down by the devil through pride in Jesus' A ò ní name. fà mí lulẹ̀ láti ọwọ́ Sátánì nípasẹ̀ ìgbéraga And lórúkọ Jésù. finally, I will not be brought down by the devil through pride in Jesus' name. Lákòótá ò ní fà mí lulẹ̀ nípasẹ̀ látọwọ́ Sátánì nípasẹ̀ ìgbéraga lórúkọ Jésù. I am saying to my listeners here looking at me, Mo ń sọ fún àwọn olùgbọ́ mi tó sì tún wò mí. don't rebel against God. Má ṣe ṣọ̀tẹ̀ sí Ọlọ́run. Don't be proud. Má ṣe gbéraga. You will not be brought down by the devil through pride in Jesus' A ò name. ní fà ọ́ lulẹ̀ látọwọ́ Sátánì nípasẹ̀ ìgbéraga lórúkọ Do Jésù. you know this? The devil successfully did to the first man and the first woman. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé èyí ni Sátánì ṣe tó sì ṣe àṣeyọrí nínú rẹ̀ lórí ọkùnrin àkọ́kọ́ àti obìnrin àkọ́kọ́? In Genesis 3, Nínú ìwé Genesis orí 3, let's see exactly what the devil did. ẹ jẹ́ ká wo gan pàtó tí Sátánì ṣe. Then it was not called the devil, it was called the serpent. Lákòókò ya ò pé ní Sátánì ṣùgbọ́n a pè ní ejò. Now the serpent was more subtle than any beast of the field which the Lord God had made.
And he said unto the woman, Yea, have God said, Ye shall not eat of every tree of the garden? Ejò ṣàṣe àrékérekè ju ẹranko ìgbẹ́ yòókù lọ tí Olúwa Ọlọ́run ti dá. Ó sì wí fún obìnrin náà pé, òótọ́ lé Olúwa wípé ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ gbogbo èso igi ọgbà. Verse 2. Ẹsẹ̀ ìkejì. And the woman said unto the serpent, We may eat of the fruit of the trees of the garden. Obìnrin náà sì wí fún ejò náà pé àwa máa jẹ nínú èso igi ọgbà. Verse 3. But of the fruit of the tree which is in the midst of the garden, God has said, Ye shall not eat of it, neither shall ye touch it, lest ye die. Ẹsẹ̀ ìkẹta. Ṣùgbọ́n nínú èso igi ni tí ó wà láàrin ọgbà, Ọlọ́run ti wí pé ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ fọwọ́ kàn án kí ẹ̀yin kí ó má bàa kú. She added to what God did not say. Ó fi kún ohun tọ́lọ́run ò sọ. God told them not to eat. Not that said that they should not touch it or do that. He added to it. She added to it because she really wanted to eat out of it. Ọlọ́run, ohun tọ́lọ́run sọ fún wọn, ó fi kún torí pé ó fẹ́ jẹ nínú rẹ̀. Verse 1 says, And the serpent said unto the woman, Ye shall not surely die. Ẹsẹ̀ ìkẹrin wípé ejò náà sì wí fún obìnrin náà pé ẹ̀yin kì yóò kú ikú kíkú kan. For God doth know that in the day ye eat thereof, then your eyes shall be opened, and ye shall be as gods, knowing good and evil. Nítorí Ọlọ́run mọ̀ pé ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà lé ojú yín yóò là, ẹ̀yin ó sì dàbí Ọlọ́run, ẹ ó mọ rere àti búburú. He told them they will be as gods, little gods. They be little gods to themselves, not to any human being. Ó sọ fún wọn wípé wọn ó jẹ Ọlọ́run kékeré fún ara wọn, kì í ṣe fún ènìyàn. And when the woman saw that the tree was good for food, and that it was pleasant to the eyes, and a tree to be desired to make one wise, she took of the fruit thereof, and did eat, and gave also unto her husband with her, and he did eat. Nígbà tí obìnrin náà sì rí i pé igi náà dára ní jíjẹ, àti pé ó dára fún ojú, àti igi tí a fẹ́ láti múni gbọ́n, ó mú nínú èso rẹ̀, ó sì jẹ, ó sì fi fún ọkọ rẹ̀ pẹ̀lú rẹ̀, òun sì jẹ. One thing about God is, whatever he says don't do, he meant it. Ohun kan nípa Ọlọ́run ni wípé ohunkóhun tó bá pa láṣẹ fún ọ láti má ṣe ṣe, ó dúró lórí ohun tó This sọ. is sin. This is sin. Ẹ̀ṣẹ̀ nìyí, ẹ̀ṣẹ̀ nìyí. You are not wiser than God. Kò ṣeé ṣe, o ò lè gbọ́n ju Ọlọ́run lọ. As a result of this, they fell. Nítorí ìdí eléyìí wọ́n ṣubú. Because of their quest for wisdom. Nítorí ìpòǹgbẹ wọn fún They ọgbọ́n. want to be equal with their maker. Wọ́n fẹ́ bá ẹlẹ́dàá wọn dọ́gba. It's not possible. Léyìí tí kò ṣeé ṣe, It's not possible. kò ṣeé ṣe. What happened? The glory of God that covered them left them. Kí lohun tó ṣẹlẹ̀? Ògo Ọlọ́run tó bò wọ́n, ó fi wọ́n sílẹ̀. Oh, the glory of God that covers you will not leave you in Jesus' name. Ògo Ọlọ́run tó bò ọ́ mọ́lẹ̀, kí yóò fi ọ́ sílẹ̀ lórúkọ Jésù. And once the glory of God left them, they were confused. The devil came. A lot of things happened. They didn't see the devil again, but he has sold exactly what he wanted, even to give them so that they would be driven out of the garden. Nígbà tí ògo Ọlọ́run tó ti bò wọ́n tó ṣí kúrò, ọkàn wọn pòrúurù, wọn ò mọ ohun tó yẹ kí wọ́n ṣe. Sátánì sì nìyí, ohun tó fẹ́ ṣe, ó ti ṣe é kí a bá lè lé wọn jáde kúrò nínú ọgbà. They compromised and fell, Wọ́n pọ̀ jẹ̀gẹ́, wọ́n sì ṣubú. having them naked and empty. Lẹ́yìn tí wọ́n ti wà ní ìhòòhò, tí wọ́n sì jẹ́ kòròfo. We can see from this that since then, Adam and Eve had introduced death into the lives of human beings. A wá lè rí i láti àkókò yìí lọ ní Ádámù àti Éfà ni wọ́n ti mú ikú wọnú ìṣẹ̀dá ènìyàn. The devil told them they will not die, they will be like God. Sátánì wí fún wọn wípé wọn ò ní kú ṣùgbọ́n wọn ó dàbí Ọlọ́run. The devil is a liar. Sátánì òpùrọ́ ni. Anything sin that he says don't touch, he meant it. Once you go into it, become a dead person. Ohunkóhun tọ́lọ́run bá sọ wípé kó má fọwọ́ kàn, ó dúró lórí rẹ̀. Ẹnikẹ́ni tó bá sì ṣe, irú ẹni bẹ́ẹ̀ yóò di òkú. The case of Pharaoh is a case study too. Bákan náà, ọ̀rọ̀ ti Fáráò ó jẹ́ àpẹẹrẹ. It was pride that drowned him and his army in the Red Sea. Ìgbéraga ni ó mú kí òun
àti àwọn ọmọ ogun rẹ̀ kí wọ́n tẹ̀rì sínú òkun pupa. One would have thought that after 10 plagues, he would have been warned and changed. Ènìyàn lè máa rò wípé lẹ́yìn ìyọnu bíi mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀ yóò ronúpìwàdà kó sì yí padà. But instead, he maintained what he had earlier said about God. Ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, ó dúró lórí ohun tó ti sọ ṣáájú nípa Ọlọ́run. What did he say? Kí lohun tó wí? In Exodus 5:2. Ẹ́kísódù orí karùn-ún ẹsẹ̀ ìkejì. And Pharaoh said, Who is the Lord that I shall obey his voice to let Israel go? I know not the Lord, neither will I let Israel go. Fáráò sì wí pé, ta ni Olúwa tí èmi ò fi gba ohùn rẹ̀ gbọ́ láti jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ? Èmi kò mọ Olúwa náà, bẹ́ẹ̀ ni èmi kì yóò jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ. He said he did not know God. Ó ń sọ wípé òun ò mọ Ọlọ́run. As you are looking at me, do you know God? Bí o ti ń wò mí nì, ǹjẹ́ o mọ Ọlọ́run bí? Have you heard about Jesus Ó Christ? wá ti gbọ́ nípa Jésù Kristì The rí. only Son of the living God Ọmọ kan ṣoṣo ti Ọlọ́run that came to the world to die for your sins and my sins. tó wá sínú ayé láti kú fún ẹ̀ṣẹ̀ rẹ àti ẹ̀ṣẹ̀ mi. Do you know God? Ǹjẹ́ o mọ Ọlọ́run bí? You need to know him. O ní láti mọ̀ ọ́. You need to know him. O ní láti mọ̀ ọ́. And we discovered that Pharaoh, because he did not learn his lesson in the right way and the right perspective, we discovered that pride asked him down. A ṣàkíyèsí pé Fáráò nígbà tí kò kọ́ ẹ̀kọ́ rẹ̀ ní ọ̀nà tó rọrùn, ìgbéraga ó fà á lulẹ̀. He got drowned in the sea. Ó tẹ̀rì sínú òkun pupa. When we look at Exodus chapter 14 verse 24, Tá a bá wo Ẹ́kísódù orí kẹrìnlá ẹsẹ̀ ìkẹrìnléníogún. and it came to pass that in the morning watch, the Lord looked unto the host of the Egyptians through the pillar of fire and of the cloud, and troubled the host of the Egyptians. Ó sì ṣe nígbà ìṣọ́ òwúrọ̀, Olúwa bojú wo ogun ará Íjíbítì láàrin ọ̀wọ́ iná àti ti àwọ̀ sánmọ̀, ó sì pa ogun àwọn ará Filistini láyà, àwọn ará Íjíbítì láyà. Do you know anywhere you are, Ǹjẹ́ o jẹ́ mọ̀ níbikíbi tó o bá wà? whatever you are doing, Ohunkóhun tó o bá ń ṣe. do you know God sees you? Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé Ọlọ́run rí ọ? From above, Láti òkè, God stretched his hands Ọlọ́run na ọwọ́ rẹ̀. upon those things the Egyptians used Ó na ọwọ́ rẹ̀ sórí ohun gbogbo tí àwọn ará Íjíbítì ń lò. and troubled them. Ó sì yọ wọ́n lẹ́nu. You can't hide from God. O ò lè fara ṣoko You can't níwájú hide Ọlọ́run. from God. O ò lè sápamọ́ níwájú Ọlọ́run. Are you a fornicator? O wá jẹ́ alágbèrè bí. Are you a killer of human beings? O wá jẹ́ ẹni tí ń pa ènìyàn bí. Are you somebody who will use force against women? O wá jẹ́ ẹni tí ó ń fipá bá obìnrin lò pọ̀ bí. Whatever position you are, Ipòkípò tó bá wà before you go into it, kó o tó lọ sí inú rẹ̀. God knows you and sees you. Ọlọ́run mọ̀ ọ́, ó sì rí ọ. And of course, he's going to deal with you as he dealt with Pharaoh. Yóò sì bá ọ lò bí ó ti bá Fáráò lò. Except you repent. Àyàfi tó bá ronúpìwàdà. In verse 25, Ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. and took up their chariot, that is their chariot too, that is God, that they drave them heavily, so that the Egyptians said, Let us flee from the face of Israel, for the Lord fighteth for them against the Egyptians. Ó sì yẹ kẹ̀kẹ́ wọn, Ọlọ́run nìyẹn o. Wọ́n sì wọ́ tuuru. Àwọn ará Íjíbítì sì wí pé, ẹ jẹ́ kí a sá kúrò níwájú Ísírẹ́lì nítorí tí Olúwa ń bá àwọn ará Íjíbítì jà fún wọn. Do you fear somebody as an enemy? Ǹjẹ́ ó bẹ̀rù ènìyàn tó jẹ́ ọ̀tá bí? Do you fear witches and wizards? Ǹjẹ́ ó bẹ̀rù àwọn oṣó àti àwọn This is àjẹ́bí? because Jesus has never been in your life. Torí wípé Jésù ò tí ì wọnú ayé rẹ ni. Because God sees anybody from afar. Torí pé Ọlọ́run wo gbogbo ènìyàn láti òkè réré. He saw the Egyptians pursuing the Israelites. Ó rí àwọn ará Íjíbítì tí wọ́n ń lé àwọn ará He Ísírẹ́lì. fought against them. Ó bá wọn jà. He destroyed their vehicles. Ó pa àwọn kẹ̀kẹ́ wọn run. Whatever your enemies may be, Ohunkóhun tí ọ̀tá rẹ lè wherever they jẹ́ stay, níbikíbi tí wọ́n lè dúró from sí tonight, láti àkókò yìí lọ, God will continue to destroy them. Ọlọ́run yóò máa pa wọ́n run. In verse 26, Ẹsẹ̀ and the ìkẹrìndínlọ́gbọ̀n. Lord said unto Moses, Stretch out thy hand over the sea, that the waters may come again upon the Egyptians, upon their chariots, and upon their horsemen. Olúwa sì wí fún Mósè pé, na ọwọ́ rẹ sí ojú òkun, kí omi kí ó tún padà wá sórí àwọn ará Íjíbítì, sórí kẹ̀kẹ́ wọn àti sórí ẹlẹ́ṣin wọn.
And Moses stretched forth his hand over the sea, and the sea returned to his strength. When the morning appeared, and the Egyptians fled against it, and the Lord overthrew the Egyptians in the midst of the sea. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, òkun sì padà bọ̀ sí ipò rẹ̀ nígbà tí ilẹ̀ mọ́. Àwọn ará Íjíbítì sì sá lù ú. Olúwa sì bi àwọn ará Íjíbítì ṣubú láàrin òkun. Remember, the Pharaoh army did not see any water by the time they were pursuing. Rántí wípé àwọn ọmọ ogun Fáráò wọn ò rí omi nígbà tí wọ́n lépa àwọn ọmọ Ísírẹ́lì. But God told Moses, "Stretch your rod upon the sea." Ṣùgbọ́n Ọlọ́run wí fún Mósè wípé kó na pàpà rẹ̀ sójú òkun. And water came in abundance. Omi sì wá lọ́pọ̀lọpọ̀. They rushed into the water. Wọ́n sá wọ inú omi náà. Oh, and they were all driven to death. Gbogbo wọn ló sì di òkú. As many as are pursuing your life shall die. Iyejú àwọn tó ń lépa ẹ̀mí rẹ̀ yóò kú. They will die. Wọ́n ó kú. Verse 28 says, "And the waters returned and covered the chariots and the horsemen, and all the host of Pharaoh that came into the sea after them, there remained not so much as one of them." Ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Omi sì padà, ó sì bo kẹ̀kẹ́ àti àwọn ẹlẹ́ṣin àti gbogbo ogun Fáráò tí ó wọ inú òkun tọ̀ wọ́n lẹ́yìn lọ. Ọ̀kan ṣoṣo kò kù nínú wọn. But the children of Israel walked upon dry land in the midst of the sea. You will walk in the dry land, and the powers of darkness will not cover you. And the waters were a wall unto them on their right hand and on their left. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì rìn ní ìyàngbẹ ilẹ̀ láàrin òkun, ó rìn lórí ìyàngbẹ ilẹ̀, ogun ọ̀run àpáàdì kò sì ní borí rẹ̀. Omi sì jẹ́ odi fún wọn lé ọwọ́ ọ̀tún àti lé ọwọ́ òsì wọn. Are you a child of God? Ó wá jẹ́ ọmọ Ọlọ́run bí? You need to be sanctified and be filled with the Holy Spirit. A ní láti sọ ọ́ di mímọ́ kí o sì kún fún agbára ẹ̀mí mímọ́. And the fruits of the Holy Spirit. Àti fún àwọn èso ẹ̀mí mímọ́. The fruits of the Holy Spirit will make you to be humbled and never be a compromised Christian. Èso ẹ̀mí mímọ́ yìí ni ó ràn ọ́ lọ́wọ́ láti jẹ́ ẹni tó tẹríba tí o sì ní jẹ́ onígbàgbọ́ tó ń gbọ̀jẹ̀gẹ́. In Galatians 5. Gàlátíà orí 5. Galatians 5:22. Gàlátíà orí 5 ẹsẹ̀ It ìkejìléníogún. talks about the fruits of the Spirit. Ó sọ̀rọ̀ nípa èso ẹ̀mí. Galatians 5:22. Gàlátíà orí 5 ẹsẹ̀ But the ìkejìléníogún. fruit of the Spirit is love, joy, peace, long-suffering, gentleness, goodness, faith. Ṣùgbọ́n èso ti ẹ̀mí ni ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́. Meekness, temperance, against such there is no law. Ìwà tútù àti ìkó ara ẹni ní ìjánu, òfin kan kò sí lòdì sírú wọn ni. And they that are Christ have crucified the flesh with the affections and lusts. Àwọn tí ń ṣe ti Kristi Jésù ti kan ara mọ́ àgbélébùú ti ohun ti ìfẹ́ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. If we live in the Spirit, let us also walk in the Spirit. Bí àwa bá wà láàyè sípa ti ẹ̀mí, ẹ jẹ́ kí a máa rìn nípa ti ẹ̀mí. And in verse 26, Ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. let us not be desirous of vainglory, going against God's will, provoking one another, envying one another. Ẹ má ṣe jẹ́ kí a máa ṣògo asán, kí a má máa mú ẹnìkejì wa bínú, kí a má máa ṣe ìlara ọmọnìkejì wa. So we can see when we are filled with the fruits of the Spirit, that we'll be able to walk in the ways of God and be humbled in Jesus. Nítorí náà a lè rí i pé tí a bá kún fún ẹ̀mí mímọ́, èso ẹ̀mí mímọ́, a ó lè máa rìn ní ọ̀nà Ọlọ́run. Don't make Lord Jesus a mere slogan. Má ṣe mú Jésù Olúwa bí èdè lásán. Don't just make him something else that is not important. Má ṣe mú bí ohun tí kò ní láárí. There are those who know God and there are those who claim to know him but do not submit to him. Àwọn kan wà tí wọ́n mọ Ọlọ́run, ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n ń sọ wípé wọ́n mọ̀ ọ́, ṣùgbọ́n tí wọn ò yọ̀ǹda fún. They don't submit to his lordship at all. Wọn ò yọ̀ǹda fún ìjólúwa rẹ̀ rárá. They come to the presence of God, Wọ́n máa ń wá síwájú Ọlọ́run. but their sins don't allow the glory of God to shine upon them. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wọn kò gba ògo Ọlọ́run láàyè láti tàn lórí wọn. Anything that will prevent the glory of God to shine in your life
will be completely removed from your life as from now in Jesus' name. Ohunkóhun tí yóò dí ògo Ọlọ́run lọ́wọ́ láti tàn lórí ayé rẹ ni a ó mú kúrò pátápátá lórúkọ Jésù. This type of people attend the church, very religious in nature. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ wọ́n máa ń wá sí ìpéjọpọ̀, wọ́n máa ń wá sí ilé ìjọsìn tí wọ́n sì jẹ́ ẹlẹ́sìn nínú ìwà wọn. They partake in every church rituals. Wọ́n máa ń ní ipa àti ìpín nínú àwọn ètò ìjọ. But it is only to be seen as members of community of saints. Ṣùgbọ́n a máa ń rí wọn gẹ́gẹ́ bí ìkan tàbí ìkan lára àwọn àyànfẹ́ nínú àwùjọ. Yet they are not born again. Síbẹ̀ wọn ò di àtúnbí. See what the Bible says about them. Gbọ́ ohun tí Bíbélì sọ nípa wọn. In Matthew 7, Nínú Mátì orí keje, verse 21. ẹsẹ̀ ìkọkànlélógún. Not everyone that says unto me, Lord, Lord, shall enter into the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in heaven. Kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ ti bàbá mi tí ń bẹ lé ọ̀run. Verse 22 says, many will say to me in that day, Lord, Lord, have we not prophesied in thy name, and in thy name have cast out devils, and in thy name done many wonderful works? Ẹsẹ̀ ìkejìléníogún. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò sì wí fún mi ní ọjọ́ náà pé Olúwa Olúwa, àwa kò ha sọ tẹ́lẹ̀ lé orúkọ rẹ̀, àti orúkọ rẹ̀ kí a fi lé àwọn ẹ̀mí èṣù jáde, àti lé orúkọ rẹ̀ kí a fi ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ńlá. Many witches and wizards speak in tongues. Ọ̀pọ̀ oṣó àti àjẹ́ ni wọ́n ń fi èdè sọ̀rọ̀. Many water spirits speak in tongues. Ọ̀pọ̀ àwọn tí wọ́n ní ẹ̀mí omi ni wọ́n ń fi èdè fọ̀. And many who call themselves Christians, but they will never depart from holding night meetings, they speak in tongues. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pe ara wọn ní onígbàgbọ́ bákan náà tí wọ́n ń kópa nínú àwọn ìpàdé òrooru ni wọ́n ń fi èdè fọ̀. Well, what does God tell them? Kí ló tí Ọlọ́run wí fún In wọn? verse 23. Ẹsẹ̀ ìkẹtàléníogún. And then will I profess unto them, I never knew you. Depart from me, ye that walk in iniquity. Nígbà náà ni èmi ó sì wí fún wọn pé èmi kò mọ̀ yín rí. Ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Is that you, my listener? Ṣé ìwọ nìyí, olùgbọ́ mi? Is that what you have been doing? Ṣé ohun tó ti ń ṣe nìyí? You have to repent. O ní láti ronúpìwàdà. By confessing your sins, Nípa jíjẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ. know yourself as a sinner. Mọ ara rẹ bí ẹlẹ́ṣẹ̀. And in Romans 3:23, Ní Róòmù orí kẹta ẹsẹ̀ the Bible ìkẹtàléníogún. indicates that all have sinned and come short of the glory of God. Bíbélì sọ wípé gbogbo èèyàn ni ó ṣáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. And having confessed and repented, Lẹ́yìn tó bá ti jẹ́wọ́ tó sì ronúpìwàdà, you have to accept Jesus as Lord and Savior of your life. o ní láti gba Jésù bí Olúwa àti olùgbàlà ayé rẹ. Once you do this, what happens? Níwọ̀n ìgbà tó bá ṣe léyìí, kí lohun tí yóò ṣẹlẹ̀? The Bible says, for the wages of sin is death, but the gift of God is eternal life through Jesus Christ our Lord. Bíbélì sọ wípé nítorí ikú ní èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ni ìyè tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù Olúwa And wa. Romans 6:16, Nínú ìwé Róòmù orí kẹfà ẹsẹ̀ ìkẹrìndínlógún. the Bible also says Bíbélì wí bákan náà wípé that know ye not that to whom ye yield yourselves, even to Satan, your servants to obey, his servants ye are, to whom ye obey, whether of sin unto death, of obedience unto righteousness. ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yin tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tí ẹ̀yin bá gbọ́ tirẹ̀ lé ẹ̀yin ń ṣe, ìbá ṣe ti ẹ̀ṣẹ̀ sínú ikú tàbí ti ìgbọ́ràn sí òdodo. So you need to decide today, Nítorí náà o ní láti yàn lónìí. will you go for Christ if you have not been born again? Ǹjẹ́ ó bá Kristi lọ bí tó Will you bá ti jẹ́ accept ní him as ìgbàlà? Lord and Savior? Ǹjẹ́ ó gbà á bí Olúwa àti olùgbàlà If you rẹ̀? are still sinning, you are responsible to the devil. Tí o bá ṣì ń jẹ́ṣẹ̀, o gbà fún Sátánì. And if you die, God will say, I know you not, you workers of iniquity. Tó bá sì kú sí ipò náà, Ọlọ́run yóò sọ wípé mi ò mọ̀ ọ́ rí o, ìwọ oníṣẹ́ ẹ̀ṣẹ̀. I want to make it clear to you Mo fẹ́ mú kí ó yé ọ dáadáa. that the people who are blessed are those who don't have a lifestyle of sin. Wípé àwọn tí ó máa ń di ẹni ìbùkún ni àwọn tí wọn ò ní ìgbé ayé bíi ti ẹ̀ṣẹ̀. And so no sin is found in their life. Nítorí náà, kò sí ẹ̀ṣẹ̀ kan tí a lè rí nínú wọn. Because true joy comes from doing the will of God. Nítorí pé ayọ̀ tòótọ́ máa ń wá nípa ṣíṣe ìfẹ́ Ọlọ́run. Those who know him as Lord and Savior are blessed.
àwọn tí ó mọ̀ ọ́ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wọn yóò jẹ́ ní ìbùkún. And their names are written in the book of life. A ó sì kọ orúkọ wọn sínú ìwé ìyè. Their names are written in the book of life. A sì kọ orúkọ wọn sínú ìwé ìyè. As seen in Revelation 20:15. Bí ó ti wà nínú ìwé ìfihàn orí ogún ẹsẹ̀ karùndínlógún. That and whosoever was not found written in the book of life was cast into the lake of fire. Bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a sọ ọ́ sínú adágún iná. Is your name written in the book of life? A ti kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè bí? You have to accept Jesus, then your name will be written in the book of life. O ní láti gba Jésù. Ní ṣíṣe bẹ́ẹ̀, a ó kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè. Now, when you have accepted Jesus as your Lord and Savior, Báyìí tó bá wá gba Jésù bí Olúwa àti Olùgbàlà rẹ. you must empty yourself of self-reliance. Àkọ́kọ́, o ní láti mú ara rẹ kúrò nínú ìfẹ́ ara ẹni. You cannot rely on yourself again. O ò lè gbẹ́kẹ̀lé ara rẹ mọ́. No, you can't rely on yourself again. O ò lè gbẹ́kẹ̀lé ara rẹ mọ́. Galatians 2:20. Nínú ìwé Gàlátíà orí kejì ẹsẹ̀ ogún. Galatians 2:20 says, Gálátíà orí kejì ẹsẹ̀ ogún as wípé Paul said, bí Pọ́ọ̀lù ti I wípé am crucified with Christ. I am crucified with Christ. Nevertheless I live. Yet not I, but Christ liveth in me. And the life which I now live in the flesh, I live by the faith of the Son of God, who loved me and gave himself for me. a ti kàn mí máa gbélébú pẹ̀lú Kristi, ṣùgbọ́n mo wà láàyè, síbẹ̀ kì í ṣe mí mọ́. Ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi, wíwà tí mo sì wà láàyè nínú ara. Mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run, ẹni tí ó fẹ́ mi. Tí ó Number sì fi two. ìtìkára rẹ̀ fún mi. Sorry. Number 2, submit to the Lordship of Christ. Ìkejì, yọ̀ǹda fún Jésù Olúwa wa. Once you have accepted him, submit to the Lordship of Christ. Lẹ́yìn ìgbà tó bá ti gbà á, o ní láti yọ̀ǹda fún un bí Olúwa. Knowing this that our old man is crucified, can you hear that? With him, that the body of sin might be destroyed, that henceforth we should not serve sin. Nítorí àwa mọ èyí pé a kan ògbólógbòó ọkùnrin wa mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀, kí a lè pa ara ẹ̀ṣẹ̀ run, kí àwa má ṣe sin ẹ̀ṣẹ̀ mọ́. Thirdly, you have to be humbled before God always. Ìkẹta, o ní láti tẹríba kó rẹ ara rẹ sílẹ̀ níwájú Ọlọ́run ní 1 gbogbo ìgbà. Peter 5:6. Pétérù kìíní orí karùn-ún ẹsẹ̀ ìkẹfà. It says, Ó wí pé humble yourself therefore under the mighty hand of God, that he may exalt you in due time. nítorí náà rẹ ara yín sílẹ̀ lábẹ́ ọwọ́ agbára Ọlọ́run kí òun kí ó lè gbé yín ga ní àkókò. The fourth thing you have to do is look unto Jesus and put all problems before the cross. Ìkẹrin tó ní láti ṣe ni wípé kí o máa wo Jésù Kristi kí o sì kó gbogbo àwọn wàhálà lọ síwájú àgbélébùú. Hebrews chapter 12 verse 2. Hébérù orí kejìlá ẹsẹ̀ ìkejì. Looking unto Jesus, the author and finisher of our faith, who for the joy that was set before him because of you, endured the cross, despising the shame, and he sat down at the right hand of the throne of God. Kí a máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, ẹni nítorí ayọ̀ tí a gbé ka iwájú rẹ̀, tí ó fara da àgbélébùú láìka ìtìjú sí, tí ó sì jókòó lé ọwọ́ ọ̀tún ìtẹ́ Ọlọ́run. Step number 5. You want to stay in Christ, don't compromise your stand. for Christ. Ìkarùn-ún, o fẹ́ dúró nínú Kristi, má ṣe gbọ̀jẹ̀gẹ́ ìdúró rẹ fún Kristi. Hebrews 12:1. Ní Hébérù orí kejìlá ẹsẹ̀ ìkíní. Wherefore, seeing we also are compassed about with so great a cloud of witnesses, many people are looking at you in heaven everywhere. Let us lay aside every weight and the sin which doth so easily beset us, and let us run with patience the race that is set before us. Nítorí bí a ti fi àwọ̀ sánmọ̀ tó kún tó báyìí fún àwọn ẹlẹ́rìí yí wa ká, pọ̀lọ́pọ̀ wà lọ́run tí wọ́n ń wò ọ́. Ẹ jẹ́ kí a pa ohun ìdíwọ́ gbogbo tì sí apá kan àti ẹ̀ṣẹ̀ tí ó rọrùn láti dì mọ́ wa, kí a sì máa fi sùúrù súréje tí a gbé ka iwájú wa. To stand for Christ. Number 6, reflect the true nature of Christ, and he will be with you. Láti dúró fún Kristi. Ìkẹfà, tan ohun gangan tí Jésù jẹ́ kó tán fún aráyé yóò sì wà pẹ̀lú rẹ. In Psalm 15, Orin Dáfídì orí verse karùndínlógún. 1 says, Lord, who shall abide in thy tabernacle, who shall dwell in thy holy hill. Ẹsẹ̀ ìkíní wípé Olúwa, ta ni yóò máa ṣe àtìpó nínú àgọ́ rẹ̀? Ta ni yóò máa gbé inú òkè mímọ́ rẹ̀? Listen well, he that walketh uprightly and walketh righteously, and speaketh the truth in his heart. Tẹ́tí, ẹni tí ó rìn déédé, tí ó ń ṣiṣẹ́ òdodo, tí ó sì ń sọ òtítọ́ inú rẹ̀.
And verse 3 says, He that backbiteth not with his tongue, nor doth evil to his neighbor, nor taketh up a reproach against his neighbor. Ẹsẹ̀ ìkẹta wípé ẹni tí kò fi ahọ́n rẹ̀ sọ̀rọ̀ ẹni lẹ́yìn tí kò sì ṣe ibi sí ẹnìkejì rẹ̀ tí kò sì gba ọ̀rọ̀ ẹ̀gàn sí ẹnìkejì rẹ̀. Once you do this, then you humble yourself and not allow pride to destroy you. Lẹ́yìn níwọ̀n ìgbà tó bá ti ṣe àwọn nǹkan wọ̀nyí tó rẹ ara rẹ̀ sílẹ̀ tó fàyè gba ìgbéraga láti pa ọ́ run. Don't rebel against God. Má ṣe ṣọ̀tẹ̀ sí Ọlọ́run. My brothers and sisters, Arákùnrin àti arábìnrin mi, my pastors, olùṣọ́ àgùntàn mi, workers in the vineyard of God, àwọn òṣìṣẹ́ nínú ọgbà àjàrà Ọlọ́run. do you know one greatest thing the devil is trying to do? Ǹjẹ́ o jẹ́ mọ ohun kan tó tóbi jù tí Sátánì ń gbìyànjú láti ṣe? He has a strategy Ó ní àwọn ọ̀nà onírúurú for Christians. fún àwọn Kìrìsìtẹ́nì. He wants us to have a compromised church. Ó fẹ́ kí a ní ìjọ tó gbọ̀jẹ̀gẹ́. He knows a compromising church is a defeated church. Ó mọ̀ wípé ìjọ tó gbọ̀jẹ̀gẹ́ ó jẹ́ ìjọ tó ti jákulẹ̀ náà. Are you attending a compromising church? Ó wá ń lọ sí ìjọ tó ti jákulẹ̀, ìjọ tá a ti borí rẹ̀ bí. The church that allows sin and multiple of sins to go on. Ìjọ tó fàyè gba ẹ̀ṣẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ láti máa We have an káàkiri example in láàrin the wọn. scriptures. A ní àpẹẹrẹ nínú ìwé mímọ́. In Revelation chapter 3. Nínú ìwé ìfihàn orí kẹta. Revelation 3:12. Ìwé ìfihàn orí kẹta ẹsẹ̀ ìkejìlá. Verse 12 says, Him that overcometh will I make a pillar in the temple of my God. Can you hear that? And he shall go no more out. And I will write upon him the name of my God, and the name of the city of my God, which is New Jerusalem, which cometh down out of heaven from my God, and I will write upon him my new name. Ẹsẹ̀ ìkejìlá wípé ẹni tí ó bá ṣẹ́gun, òun lé èmi ó fi ṣe ọ̀wọ̀n nínú tẹ́ḿpìlì Ọlọ́run mi, òun kì yóò sì jáde kúrò níbẹ̀ mọ́. Èmi ó sì kọ orúkọ Ọlọ́run mi sí lára àti orúkọ ìlú Ọlọ́run mi, tí í ṣe Jerúsálẹ́mù titun, tí ń ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run mi wá, àti orúkọ titun tí èmi tìkára mi. He that have an ear, let him hear what the Spirit says unto the churches. Ẹni tí ó bá lí etí kí ó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún àwọn ìjọ. Verse 14. Ẹsẹ̀ ìkẹrìnlá. And unto the angel of the church of the Laodiceans write, These things said the Amen, the faithful and true witness, the beginning of the creation of God. Àti sí áńgẹ́lì ìjọ ní Laodikia kọ̀wé, nǹkan wọ̀nyí lé ẹni tí ń ṣe àmì wé, ẹlẹ́rìí olódodo àti olóòótọ́, olùpilẹ̀ṣẹ̀ ẹ̀dá Ọlọ́run. I know thy works, that thou art neither cold nor hot. I would that thou wert cold or hot. Èmi mọ iṣẹ́ rẹ, pé ìwọ kò gbóná bẹ́ẹ̀ ni ìwọ kò tutù. Èmi ìbá fẹ́ pé kí ìwọ kúkú tutù tàbí kí ìwọ kúkú gbóná. And verse 16 says, So then, because thou art lukewarm, neither cold nor hot, I will spew thee out of my mouth. Ẹsẹ̀ ìkẹrìndínlógún, ǹjẹ́ nítorí tí ìwọ ṣe ìlọ́wọ́wọ́ tí o kò sì gbóná bẹ́ẹ̀ ni o kò tutù, èmi ó pọ̀ ọ́ jáde kúrò lé ẹnu mi. The church in Laodicea was compared to the church of at Pergamos. Ìjọ tó wà ní Laodikia ni a fi wé ìjọ tó wà ní Págámù. And this church, they were involved in idol worship. Ìjọ yìí wọ́n sì ń lọ́wọ́ nínú ẹ̀ṣẹ̀ ìbọ̀rìṣà. And it housed the altar of Zeus, the center of Caesar's worship. Wọ́n sì gba pẹpẹ Síọ̀ láàyè tó wà ní àárín gbùngbùn ibi tí Caesar tó ti ń ṣe ìjọsìn. They were known for sexual immorality. A mọ̀ wọ́n fún ẹ̀ṣẹ̀ ìbálòpọ̀. Open wickedness. Ìwà búburú ojú gbangba. Coldness to God. Tí wọ́n tutù sí Ọlọ́run. And of course, idolatry was rampant. Àti wípé ìbọ̀rìṣà ó wọ́pọ̀ láàárín wọn. So we can see that the sin of the church was compromise and tolerance to sin. Nítorí náà, a lè rí wípé ẹ̀ṣẹ̀ ìjọ ó ní ìgbọ̀jẹ̀gẹ́ tí wọ́n sì fara mọ́ ẹ̀ṣẹ̀. Someone said Ẹnìkan wípé that the church of Christ persecuted had meant the church of Christ that is pure. Wípé ìjọ Ọlọ́run tá à ń ṣe inúnibíni sí òun ni ìjọ Ọlọ́run tó mọ́. And so therefore God wants us
from time to time to Nít- bear whatever happens to us at any time. Nítorí náà, Ọlọ́run fẹ́ kí a máa farada ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí wa láti ìgbà dé ìgbà. And we discover that the apostles of the old, A ṣàkíyèsí wípé àwọn àpọ́stélì ìgbàanì they kept the faith. wọ́n pa ìgbàgbọ́ mọ́. They refused to patronize the world. Wọ́n kọ̀ láti dúnàádúrà pẹ̀lú ayé. They refused to sit on the fence. Wọ́n kọ̀ láti jókòó lórí odi. And we discover that the church in Laodicea was lukewarm. A sì ṣàkíyèsí wípé ìjọ tó wà ní Laodicea wọn kò gbóná bẹ́ẹ̀ ni wọn ò tutù. Lukewarm Christianity. Onígbàgbọ́ tó lọ́wọ́wọ́. That is what is operating now in these last days. Ohun tó ń ṣẹlẹ̀ nìyí ní ìgbà ìkẹyìn yìí. Most people are like this today. Ọ̀pọ̀lọpọ̀ ni ó dàbí eléyìí lónìí. Lukewarm, they go to church. Àwọn ìlọ́wọ́wọ́ wọ́n máa ń lọ sí ilé ìjọsìn. They certainly want to go to heaven. They want to get to, even they want to go to heaven. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ láti lọ sí ọ̀run. And they live in sin. Wọ́n sì ń gbé nínú ẹ̀ṣẹ̀. This is an error. Eléyìí kò báramu rárá. Kò This tọ̀nà. is an error. Eléyìí ó kùnà rárá. Ó In kùnà 1 pátápátá. John chapter 2. Nínú ìwé Jòhánù kìíní orí kejì. In 1 John chapter 2. Jòhánù kìíní orí kejì. Say, my little children, these things write I unto you, that ye sin not. And if any man sin, we have an advocate with the Father, Jesus Christ, the righteous. Ẹsẹ̀ ìkíní wípé ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín kí ẹ má bàa dẹ́ṣẹ̀ bí ẹnikẹ́ni bá sì dẹ́ṣẹ̀ àwa ní alágbàwí lọ́dọ̀ bàbá Jésù Kristi olódodo. And he is the propitiation of our sins, and not for us only, but also for the sins of the whole Ó sì world. ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa kì í sì ṣe fún tiwa nìkan ṣùgbọ́n fún ti gbogbo aráyé pẹ̀lú. And the Bible says, and hereby we do know that we know him if we keep his commandments. Bíbélì sọ wípé nípa èyí ni àwa sì mọ̀ pé àwa mọ̀ ọ́ bí àwa bá ń pa òfin rẹ̀ mọ́. He that said, I know him, and keepeth not his commandment, is a liar, and the truth is not in him. Ẹni tí ó bá sì wí pé èmi mọ̀ tí kò sì pa òfin rẹ̀ mọ́ èké ni òtítọ́ kò sì sí nínú rẹ̀. But whoso keepeth his word, in him verily is the love of God perfect. Hereby know we that we are in him. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ń pa òfin rẹ̀ mọ́ lára rẹ̀ lé agbémú ìfẹ́ Ọlọ́run pé ní tòótọ́ nípa èyí ni àwa mọ̀ pé àwa ń bẹ nínú rẹ̀. He that said he abideth in him, ought himself also so to walk even as he walked. Ẹni tí ó bá wí pé òun gbé inú rẹ̀ òun náà pẹ̀lú sì yẹ láti máa rìn gẹ́gẹ́ bí òun ti ń rìn. Brethren, I write no new commandment unto you, but an old commandment which you have heard from the beginning. The old commandment is the word which you have heard from the beginning. Ẹ̀yin olùfẹ́, kì í ṣe òfin titun ni mo ń kọ̀wé rẹ̀ sí yín, ṣùgbọ́n òfin àtijọ́ tí ẹ̀yin ti nílé àtìtìkọ́ṣe, òfin àtijọ́ ni ọ̀rọ̀ náà tí ẹ̀yin ti gbọ́. Again, a new commandment I write unto you, which thing is true in him and in you, because the darkness is past and the true light now shining. Ẹ̀wẹ̀, òfin tuntun ni mo ń kọ̀wé rẹ̀ sí yín, èyí tí í ṣe òtítọ́ nínú rẹ̀ àti nínú yín, nítorí òkùnkùn kọjá lọ, ìmọ́lẹ̀ òtítọ́ sì ń tàn. He that saith he is in the light and hateth his brother is in darkness even until now. Ẹni tí ó bá wí pé òun bẹ nínú ìmọ́lẹ̀ tí ó sì kórìíra arákùnrin rẹ̀, ó ń bẹ nínú òkùnkùn títí di ìsinsìnyí. He that loveth his brother abideth in the light, and there is no occasion of stumbling in him. Ẹni tí ó bá fẹ́ràn arákùnrin rẹ̀, ó ń gbé inú ìmọ́lẹ̀, kò sì sí ohun ìkọ̀sẹ̀ nínú rẹ̀. But he that hateth his brother is in darkness, and walketh in darkness, and knoweth not whither he goeth, because that darkness had blinded his eyes. Ṣùgbọ́n ẹni tí ó bá kórìíra arákùnrin rẹ̀, ó ń gbé inú òkùnkùn, ó sì ń rìn nínú òkùnkùn, kò sì mọ ibi tí òun rè nítorí tí òkùnkùn ti fọ́ lé ojú. I want us to rally see verse 6 of where we have just read in 1 John 2:6. Mo fẹ́ kí a wo ẹsẹ̀ ìkẹfà, ibi tí a ṣẹ̀ṣẹ̀ kà tán yìí, Jòhánù kìíní orí kejì ẹsẹ̀ ìkẹfà. 1 John 2:6. Jòhánù kìíní orí kejì ẹsẹ̀ ìkẹfà. I want us to see exactly what the Bible says. Mo fẹ́ kí a wo pàtó ohun tí Bíbélì sọ níbẹ̀. He that saith he abideth in him
ought himself also so to walk even as he walked. Ẹni tí ó bá wí pé òun gbé inú rẹ̀, òun náà pẹ̀lú sì yẹ láti máa rìn gẹ́gẹ́ bí ó ti ń rìn. That should be your motive. Eléyìí yẹ kó jẹ́ èrò rẹ. That will be your intention Eléyìí yẹ kó jẹ́ ìpòǹgbẹ rẹ from time to time. láti ìgbà dé ìgbà. To be different in conduct Láti yàtọ̀ nínú ìwà from this evil generation. ní kúrò nínú ìran búburú yìí. Satan has an agenda for you as pastors or workers Sátánì ní ìpinnu fún ọ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn àti òṣìṣẹ́ in the church of God, nínú ìjọ Ọlọ́run. even in these last days, Pàápàá ní ìgbà ìkẹyìn yìí to be lukewarm láti lọ́wọ́wọ́ and to continue to compromise àti láti tẹ̀síwájú láti máa gbọ̀jẹ̀gẹ́ with the world. pẹ̀lú ayé. Are you ready to take your stand? Ó wá ṣetán láti mú ìdúró rẹ bí. Are you like Laodicean or church in Pergamos? Ó wá dàbí ìjọ Laodikia tàbí ìjọ Págámù bí. Do you want to do God's will? Ǹjẹ́ o fẹ́ láti ṣe ìfẹ́ Ọlọ́run bí? You will stand before the Almighty God. Ó dúró níwájú Ọlọ́run alágbára. Let us pray. Ẹ jẹ́ kí a lọ gba àdúrà. Let us pray. Ẹ jẹ́ kí a lọ gba àdúrà. Holy Spirit, occupy my life Ẹ̀mí mímọ́ kún iná ayé mi. so that I will honorably volunteer my life to humble myself before the Lord so that He will exalt me in Jesus' name. Kí n ba lè finúfíndọ̀ yọ̀ǹda ara mi fún Ọlọ́run àti láti tẹríba fún Ọlọ́run kí a bá lè gbé mi ga ní orúkọ Jésù. Father, in these last days, Bàbá, ní ìkẹyìn ọjọ́ yìí, help me not to compromise in Jesus' name. ràn mí lọ́wọ́ láti má ṣe gbọ̀jẹ̀gẹ́ ní orúkọ Jésù. Holy Ghost, revive me again by your fire in Jesus' name. Ẹ̀mí mímọ́, tún mi sọjí nípa iná rẹ ní orúkọ Jésù. Lord, help me to restore what I have lost Olú- through pride in Jesus' name. Olúwa ràn mí lọ́wọ́ láti gbà padà ohun tí mo ti pàdánù nípa ìgbéraga lórúkọ Jésù. Lord, by your special grace, save my soul and keep me to eternity in Jesus' name. Olúwa, nípa àkànṣe orí ọ̀fẹ́ rẹ, gba ọkàn mi kí o sì pa mí mọ́ títí di ayérayé ní orúkọ Jésù. I refuse to love the world Mo kọ̀ láti fẹ́ràn láti nífẹ̀ẹ́ ayé or the things of the world, tàbí àwọn ohun tó wà nínú ayé, but Christ only. ṣùgbọ́n Kristi nìkan. Lord, help me in Jesus' name. Olúwa ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Lord, help me in Jesus' name. Olúwa ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Lord, help me in Jesus' name. Olúwa ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Father, we thank you, we praise you. Bàbá, a dúpẹ́, a yìn yín. Lord, we thank you because you are wonderful. Ọlọ́run, a dúpẹ́ torí pé ẹ jẹ́ ìyanu. Thank you because you have spoken to us. A dúpẹ́ torí pé ẹ ti bá wa And sọ̀rọ̀. because you have spoken to us, Àti nítorí pé ẹ ti bá wa sọ̀rọ̀. give us a heart. Ẹ fún wa ní ọkàn. Give us a heart Ẹ fún wa ní ọkàn to do your will láti ṣe ìfẹ́ yín. and to be able to stand for you Àti láti mú ìdúró wa fún yín. so that we'll be able to get to heaven at last in Jesus' name. Kí a bá lè dé ọ̀run ní ìgbòṣe ní orúkọ Jésù. And so therefore I am praying, Lord, Nítorí náà mò ń gbàdúrà Olúwa. from time to time, Láti ìgbà dé ìgbà. as the devil is planning for us to be cold Bí Sátánì ti ń pinnu fún wa láti tutù and to compromise, àti láti gbọ̀jẹ̀gẹ́. I am praying that the church of God will not compromise in Jesus' Ó ń name. gbàdúrà wípé ìjọ Ọlọ́run kò ní gbọ̀jẹ̀gẹ́ lórúkọ Jésù. And that your name will continue to sound well in our lives in Jesus' name. Àti wípé orúkọ yín yóò máa dún dáradára nínú ayé wa lórúkọ Jésù. In the mighty name of Jesus. Ní orúkọ ńlá Jésù. In the mighty name of Ní Jesus. orúkọ ńlá Jésù. In the mighty name of Ní Jesus. orúkọ ńlá Jésù. So therefore I am praying Nítorí náà mò ń gbàdúrà that from now onward, wípé láti àkókò yìí lọ that we will not be like the church in Pergamos. wípé a ò ní dàbí ìjọ tó wà ní Págámù. The church in Pergamos is just like the church in Laodicea.
Ìjọ tó wà ní Págámù dàbí ìjọ tó wà ní Laodicea. In Revelation 2:12-16, Nínú ìwé ìfihàn orí kejì ẹsẹ̀ ìkejìlá sí you ìkẹrìndínlógún. can see the church in Pergamos A lè rí ìjọ tó wà ní Págámù and the various things they did. àti ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n ń ṣe. And so therefore, Father, deliver us from compromise in Jesus' name. Nítorí náà bàbá ẹ gbà wá lọ́wọ́ ìgbọ̀jẹ̀gẹ́ lórúkọ Jésù. Deliver us from pride in Jesus' Ẹ name. gbà wá lọ́wọ́ ìgbéraga lórúkọ Jésù. Deliver us from anything worldly in the name of Ẹ Jesus. gbà wá lọ́wọ́ ohunkóhun tó jẹ́ ti ayé lórúkọ Jésù. The church of God is sleeping at a time like this. Ìjọ Ọlọ́run sùn nírú àkókò bíi Many eléyìí. have backslided. Ọ̀pọ̀lọpọ̀ ti pẹ̀yìn dà. Many are not even serious with your work again. Ọ̀pọ̀lọpọ̀ ò tilẹ̀ fi mú ọwọ́ tó lògiri mú iṣẹ́ yín mọ́. Revive us from above in Jesus' Ẹ name. sọ wá jí láti òkè wá lórúkọ And let the Jésù. fire of the Holy Spirit Kẹ̀sì jẹ́ kí iná ẹ̀mí mímọ́ go into our lives and begin to move us even around, even for the circulation of the words of God in the name of Jesus. kó wọnú ayé wa. Kó sì máa mú wa káàkiri fún ìmúgbòòrò ọ̀rọ̀ Ọlọ́run ní orúkọ Jésù. I pray specifically for those that have backslided. Mo gbàdúrà pàápàá fún àwọn tó ti pẹ̀yìn dà. Father, restore them back in Jesus' name. Bàbá dá wọn padà lórúkọ Jésù. Restore them back in Jesus' Dá wọn name. padà lórúkọ Jésù. Restore them back in Jesus' Dá wọn name. padà lórúkọ Jésù. The ones I know you not, I don't want you to come back even unto them in the last day in Jesus' Ọ̀rọ̀ name. wípé mi ò mọ̀ yín, mi ò fẹ́ kó dún sí wọn ní ìgbà ìkẹyìn lórúkọ Jésù. In Jesus' precious name we pray. Ní orúkọ Jésù tó ṣe iyebíye ni a gbàdúrà. Amen. Àmín. Amen. Àmín.